morning, Mama. I'm going to go to the hospital.
Bo ni ata kiri ba ti e ni ta lori ata
won't die, won't tell me what I did. Oh, no, Baba, I got my boy there at time. Yeah, that's a will be my young. So I'm not here to be here. I'm going to borrow on you. That's a bunch of women. Yeah, yeah, my dear, I'm not going to be my little bit in you. You can see what you want. Don't go there, then. Oh, that's a look on the good. I'll be back. I don't know, maybe. Ọgbọ̀n ọjà ìdìbò tó ọgbọ̀n ọkàn dájọ́ tó kò ní ọgbọ̀n ọjà ẹ̀ńdá sí ni tó ìyàwó yóò máa ní ìtàn fún ìlú ẹ̀jẹ̀ sáà èmi ni. Pedro tó ti wá ń dá mọ́lẹ̀ ẹ̀ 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 fún dédé wè ẹ̀ fún ọyẹ́ ọ̀gá tó dé ẹ̀fà èyí ni èdè rí ẹ̀dọ̀ wọ̀ ọ̀gọ́dọ̀ òfò òfin ọ̀hún ò rí ti bí. Àárọ̀ mo ti di kọ́kọ́ ròpọ̀ wà torí mo jí lọ. Mọ wá láàárọ̀ wọn bá yà adé náà lé. Ẹ mo jí lóko ẹ̀ dùn. Mọ lọ bí ẹ ń lú òjíṣẹ́ ní. Àárọ̀ ojúṣẹ́ ojúṣẹ́ fún àwọn àgbọ̀n mẹ́yìn. Ọmọ tó yẹ ọgbọ́n. Ọgbọ́n ọgbọ́n dáadáa. Jàǹbá inú ẹ sì ju ojú lọ bẹ́ẹ̀ sí wọ́n. Bàbá tó nígbà wa dìde yàlẹ́ ìdààmú ni kí n darí sínú àgọ́ ọ̀ní. Mo ti àjọyọ̀ tánú lé pọ̀npá bọ́ àgbàlá. Ọjà àbẹ ẹkú ìyànjú. Ọjà àbẹ ìyànjú. Ọjà àbẹ ìyànjú. Ẹkú ọrọ̀ ajé náà. Owó owó owó. Ẹ̀sẹ̀ ìṣìyànjú ọdọ̀ wa kankan jù. Ẹ̀sẹ̀lẹ̀ ayé mú mọ́lẹ̀. Wọ́n ní owó gẹ́gbẹ́. Èmi náà gbogbo gbìyànjú. Fìrẹ́ ṣe ọdún rántẹ́ o. Mo fẹ́ ní yín kò sọ̀rọ̀. Fìrẹ́ ṣe ọdún rántẹ́ o. Ọmọ mi ló ṣe ọtí gbá. Ọmọ tó ṣe ọdún. Ìlàjà kẹ́kẹ̀ẹ́ tó ṣe báyìí wọ́n gbá. Nínú ọdún kìnní kan ṣẹlẹ̀ n ò ní ṣí wọn mo fẹ́ sọ fún ọdí. Sọ̀gbọ́ n ò fẹ́ sọ fún ọdí. Pẹ̀sẹ̀ là á sọ yún. Nǹkan ta lọ díẹ̀ lọ́dún. Àárẹ̀ sọ fún ẹni ta ẹ. Ẹ gbé wo. Gbogbo ìbẹ́pẹ̀ ọ̀nà ọ̀yẹ́ kó wọn. Ẹ̀yẹ́ kó wọn. Òkèèkè òlọ́pọ̀ nbẹ̀ ni. Irú èyí iṣẹ́ ṣe ìwọ̀nwọ̀n yìí yóò sì yẹ kẹ́ ẹ pàlò sí ìlú ìkọlẹ̀ lókun nù. Bẹ́ẹ̀ ni mo ṣe gbé gbogbo eléyìí tó owó ìlànà. Ilé ẹgbẹ́ ọ̀dọ́rùn déédéé. Ẹ̀yà ilé ọ̀jẹ̀ Kánò bí ọba pa àlò sí ìlú bẹ́ẹ̀ tó fi àkíláyà pẹ́ tó pàlò sí ìlú. Ìṣòro tí ọba sanra rẹ̀ yóò san ọba pé ti sanra wà ní. Adélùú gbọ́gbọ́ tó gbé di ẹ̀gbẹ́ o. Ìwọ náà wọ ọkọ alẹ́ fún ọtí máa pa àlè síbi ìlú. Gbogbo ìwọ náà wọ ọgbà wo. Ìwọ ọmọ ni. Gbogbo ẹ̀mí oko. Ẹ̀bọ orí bó ṣe sọ̀rọ̀ dẹ́rẹ́dẹ́rẹ́. Tọba làwọn bọba dọ́kọ tọba làwọn àbẹ́ pẹ̀ ni. Bó ti rí bó ṣe tóbi wá láti ìsàlẹ̀ bẹ́ẹ̀ ni ó ṣe yọmọ. Bẹ́ẹ̀ ni àwọn èmi ti láwọn akíláyà apẹ tí mo fi ń pààlè. Irú apẹ wo wá lè nu náà. Mo ní kan kàn jẹ́ pé gbà pé n tó padà lọ bọ́ gbé wá ní ìsìn. Ọkọ dẹ́ ilé ìwò tọ́ba ìdánwò ni kò rí nígbà tí ọba máa di ọmọ. Yóò ti rí bọ́ǹtì bọ́ǹtì rèé. Àwọn apẹtẹ mi ní apẹ ògì ní gbogbo wọn. Ǹjẹ́ àmọ́ ọmọ tó di. Ẹbí ń fẹ̀mí o. Ẹyí àwọn apẹ ògì rẹ̀ ń. Ayo. Jẹ ọjà mú kàn. Ẹ̀mọ́kù jẹ̀mú kẹsẹ̀ èmẹ́ níbi mẹ́rin kan lẹ̀ sí ìlú. Ṣé ṣe apẹ ògì ń kó rẹ̀? Àgbàdo gbogbo ẹ̀ ní ń bẹ nílẹ̀. Mo lè jọ ọ̀rọ̀ lọ sẹ́yìn sí ìfò ní. À á ṣiṣẹ́ ló kò ní. Bọ́ọ̀lù tí mo bọ́ àgbàlá mo ráwọn òbítọ̀ bọ́ lẹ̀rẹ́pẹ̀lẹ́pẹ́ tó dùn mọ́ pé yìí ń fẹ́ níbi jẹ́ẹ̀nì kẹ́kẹ́ léwọ̀ àgbàlá wà mí. Ẹgbẹ́ ńlọ ọdún. Mo bẹ̀ kọ kábí bá ara ta ká àmọ́ rúbìkà. Gbẹ́lú wá ní o wá ní o. Ẹ ṣèwílẹ̀ ṣèwílẹ̀ o ìyàwó yín sọ pé mi ṣèyàn. Bọ́ọ̀fin wà ní wà ní. Ẹ̀yẹ́ mọ́fìn ló sọ yìí ṣèyàn. Ṣèyàn bá dára rẹ̀ sí márùn ìyẹn ẹbẹ òjùdá kan lọ. Ìjọ yìí náà wà tó ìdí wọn wà tó. Kò tó kí nǹkan òtó. Tó ń ṣe dáadáa tó ti kú. Obìnrin béèyàn kan yóò ti kú ni. Omi àmọ́ Róbì ẹ̀mọ́ máa bá ọ. O ò Róbì kankan bẹ̀ ń. Ó ti ti wí ni. Wọ́n bọ̀ kéré pọ̀ ọ́dẹ́ nìna. Wọ́n èyí yẹn Róbì. Kéré pọ̀ ọ́dẹ́ nìna. Wọ́n ti èyí yẹn Róbì. Ojú rèé ti bọ́. Mo bọ̀ mọ̀ ń bọ̀. Ayúgbó. Mo pàlù fún ọmọ ń bọ̀. Mo ìdílé ẹ̀kọ́ sí. Gbé gbogbo obì wá jẹ́ tó ò ní lè gbá sà. Ṣé ẹ̀ wá ń kà lẹ́yìn? Rárá. Látọ̀ ni tí mo ti ń wá ń pè yín kọ́. Gbọ́ náà. Èmi ò Róbì o. Mo dáná.
And you know I'm out. Won le gbogbo ata fefe bi gba ba gbale oja won tun sa gbogbo obi eh ma ko mo lupa ta ma ra di re ogo ora di re mo ka oro kan mu un ata won mo ya safu lenu lana bi jeta ya safu be so mo ya safu won so pe okun eh ohun pe ko ojo won mo binu won fi kun en pe ko kagbon okagbon kini o wa kagbon come on, you're going to be a little bit of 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 a little Mama go. Lo. Baba ti. Ti ba ti o ba ito o ti bi melo kan o je ngbo.
Woman, dear woman, that's your
Baba, boy, not down. I want money.
Emi, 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 emi,